rárá. Ilé yín náà mọ̀ wọ́n tún fẹ́ tàn tẹ́ jẹ mí ẹ wọlé ẹ bá ń kó. Ẹ dákun ẹ má bínú a sọ pé àní pín lówó àmọ́ ó rẹ ọmọ yín ni. Ara ọmọ yín ò ní já sùn lọ́ọ̀dù ọmọ yín kú èmi lẹ́ẹ̀mọ fa ìdí àṣàǹsífò pé ebi ẹ̀ka abiyamọ abíagbá lèmi kò sí tọ́kàn mi wọ́n ẹ bá ń fa àárẹ̀ ìsàkágbàgbà ní eyín èlé mọ́ gbà síra yín ọmọ yín ti mi lórí àárẹ̀ pati wá àárẹ̀ ní tiẹ̀ o pati ti wọ ọ̀yà pati ní ti bàbá rẹ̀ ẹ jọ ṣàìsàn tẹ́ fúláàtì báyìí tí mo sì rí ọlọ́wọ́ lórun tọ̀rọ̀ yìí sẹ́ẹ̀rí mo ṣe ìbòrò fúlàní o bẹ́ẹ̀ ṣé wò mí sẹ́ẹ̀rí kí ọmọ okú péjú kí màálù fúlàní òkú lọ kọ́mọ yín wá kó pé kẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá sì jẹ́ mi lórí tẹ́ gbówó mi dọ́rùn ní gbówó mi dọ́rùn ni o mọ̀lẹ́ká ti gbowó pálẹ̀ mi lóde ìgboro ọ̀run bẹ́ẹ̀ bá sáré kú lónìí ẹ bá mi lónìí ló pàwọ́ ìwà máa náwó tèmi ẹ má fẹ́ gbówó tèmi lọ sọ́run o kò ṣeé ṣe ni bẹ́ẹ̀ ni. ọmọ ológo. ọmọ yìí wo lólógo sọmọ ológo ewé àbólógo kankan bílẹ̀ ọmọ tó kó ògo rẹ̀ lápò ẹ̀yìn pé ògo yín ti ń fàyà wọ́ báyìí ògo yín tí ò lè gbéra mọ́ ògo tó yà bí ògo nàìjíríà orí ìjókòó nàìjíríà wọ̀tí àbí ọkọ̀ nàìjíríà sì fún sórí agbami tí ń fàyà àfà mo ṣe pé nàìjíríà mọ̀ fẹ́ dànù nígbà tí ó dànù ńkọ́ àbí kẹ́ ẹ wá dànù kẹ́ ẹ sanwó tèmi ó pé mi bí mo sọ fọ́nù sulẹ̀ kí ni fọ́kànlá fún sóò sí èrè ni. ẹ ta fẹ́ ló bá gan. mo rò pé yín bú.